mi bá sọ wípé nígbà tó ń bú mi lòun fi nà án, ṣé ẹ gbàgbé pé nígbà tó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà lọ́kọ rẹ̀ mú ọwọ́ fi ti ẹni ẹ̀ báyìí tó sì bẹ̀rẹ̀ sí ń pariwo pé wọ́n pa mí o, wọ́n nà mí o, mo ti kú o. Tí mo sì lérò pé nǹkan tó yẹ kọ́kọ́ náà sọ lọ́dọ̀ àwọn fámìlì ẹ̀ nìyẹn, amọ́kọ mi ò sọ bẹ́ẹ̀ o. Ń tọ́kọ mi sọ ni wípé nígbà tó ń bú ìyálé rẹ̀ òun nà, láàrin èmi àti yín ṣó nà ni. Èmi wá sọ wípé nínà bíi ti bó o, bàbá Tinúkẹ́ ṣé bí kò sọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo ní ó ń sọ̀rọ̀ sí mi, ó sì fowó tì lẹ́nu. Ìyá ẹ̀ bá nínà náà nìyẹn o, nínà nìyẹn. Ńgbà ọkọ tí lóun nà, ẹ gbọ́ kí ni mo fẹ́ sọ. Abáyé ṣó ìgbà tó bá tó pa kó tó mọ̀ pé ó nà ni. Ọ̀rọ̀ yà bí nǹkan míì. Ìyá rẹ̀ bá sọ pé òun mọ̀mọ́ òun lọ. Àwọn ẹ̀gbọ́n ọkọ mi sáà bẹ́ẹ̀. Ẹbí ọkọ mi bẹ̀ kó má mú ìyẹn ọmọbìnrin ìyàwó mi lọ. Ló bá ní tó fi tẹ́yọ̀ ní kókó máa mú Tinúkẹ́ lọ. Tinúkẹ́ mo tán ti ń forúkọ rẹ̀ pé mi, ó sì máa mú Tinúkẹ́ lọ. Ṣé bí ìyẹn ń pè fi Tinúkẹ́ yà mí, ẹ fi yọmí kò nú àgàn. Ó ò lè mú Tinúkẹ́ lọ. Ní akọ mi kan bá ní, ṣé wo ló bí Tinúkẹ́ ni? Ṣé wo ló bí? Nígbà tó ti fi lé ọmọ rẹ̀ dájọ́, tó ti fi lé ọmọ rẹ̀ dájọ́, ó tún mú àwọn ọjọ́ wọn lọ́mọ. Ó ní mi ò fi lé ọmọ mi dájọ́, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ló bá ní, ó lè sọ sí mi padà, ó lè sọ sí mi padà. Ṣé bí wo ló mọ̀rọ̀ sọ? Ìwọ lẹ́nu ẹ̀ mú jù, ìwọ ní kíndé kan. Ọ̀rọ̀ yà bí mi, ṣojú ń tà ń fà lọ báyìí ni. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ni. Ń bá bọ́ pàgà létí mi. Ẹ̀gbọ́n ọkọ mi ló gbá ń létí. Ó ní mò ń gbọ́ àwọn lẹ́nu. Wọ́n ní tí ìbá ṣe wípé mo ti pẹ́ lé àwọn ni, àwọn àbálí kí n lọ lóṣù 3 àbí 4 nílé wa. Ló bá kọjú sí ìyá Tinúkẹ́, ìyá Tinúkẹ́. Ṣé nípa àti bá wí fún yín báyìí? So ẹ fọmọ rẹ̀ lẹ́ẹ̀fọ́ kó máa tọ́jú ẹ̀. Ìkan náà àwọn ẹ̀gbọ́n ọkọ mi ìyẹn láìkè mi dáadáa. Ló bá ní, ẹ má fi ilẹ̀ fún ọmọ rẹ̀ kọ́. Ẹ̀sìn náà kọ́ ló bí. Ṣé o kí mo sọ fún pé ṣe ń tonú ilé yìí ìjọkànjọkàn inú ilé yìí ó wò mọ́ yín lórí. Mi ìfẹ́ bá yín wá o. Kọ́ má sọ pé kí ló dé tí ò dò sílé ọkọ rẹ̀ wá dé mọ́ sílé ìyá rẹ̀. Mi ìfẹ́ bá yín dá sí i. Kò sí wàhálà ń bẹ kí sọmọ rẹ̀ ẹ máa gbọ́mọ yín lọ. Torí pé ẹ bá ṣe nǹkan sọmọ yín ní ìsìn ìbẹ́ àkọ́kọ́ ṣe ẹ lóhùn ló ṣe sí i. Ó ti tó bá ní ìyá wa ẹ jẹ́ mo gbé lọ. Ó ní ò gbé lọ. Ọlọ́run ní sọmọ. Bókó bẹ́yẹ Ọlọ́run ó sọmọ tiẹ̀ fún ọ. Ó gbé lọ. Tó bá ti wá ń lọ ní ìsìn àbíkẹ́yìn mi ẹjọ́ máa lọ. Kó ló máa ṣèkejì ẹnu ilé. Wá sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní kò dé burúburú kó má kẹ́ nìkan mọ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ gbowó àwọn àgbà ni. Wọ́n ṣàmù Tinúkẹ́ lọ. Tí n bá ti wá sùn wẹ́ ọmọ ìní wò lálàrí. Tí n bá ti wá ń jẹun wẹ́ ọmọ ìní wò lálàrí. Títí ara mi ò balẹ̀. Bàbá yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Wàá ṣàlẹ̀ pé mo gbà táwọn kí lè bá rí Tinúkẹ́. Mo ti ń tọ́ ọmọ kékeré ni kò tí ì bẹ̀rẹ̀ léèwé. Kékeré ni Tinúkẹ́ bá ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan. Ọmọ náà tètè sharp, ó tètè rìn, mo fa àgbo oríṣiríṣi wẹ̀, mo tọ́jú ẹ̀. Ìgbà míì tí máa lọ bẹ̀ máa bá wọn ra nǹkan lọ́wọ́. Ìyá ọkọ mi ṣàpè mí pé bájò bá ti pọ̀ jù ní mo ń fa ìwọ ló ń ṣe mí. Ó jẹ́ ìrora ṣe. Ọba òkè ní kò gbàdúrà sí kó fún wọn náà lọ́mọ o. Ẹni tó bá dé bí wọn tó bá ti bá làáfíà, ohun gbogbo ló bí o. Wọ́n wá ní kí wọ́n fún mi náà ní yàrá kan. Inú ilé tàbí gbogbo máa palọ̀ lárẹ́ǹtì. Pé ká gba yàrá kan síbẹ̀. Èmi á kó lọ yàrá kan yẹn. Ẹni tó lóyún tó bímọ á wà ní rúmà palọ̀. Èmi á wà ní yàrá kan. Mo ló tẹ́ mi lọ́rùn. Yàrá kan yẹn mo wà. Ọmọ ìyá ọkọ mi tí mo mú lọ yẹn, àjọ ń sùn ni, àjọ ń jí ni. Ọjọ́ tó kọ́ bá wá sí ìsìnwó yàrá mi. Ó yóò sùn bẹ̀ mọ́jú. Tó bá dàrú ọjọ́ kejì. Ọmọ yóò bẹ̀rẹ̀ orin burúkú yìí ni. Ń ti ṣeun. Ẹ jẹ́ ń sọ tó lé mi kúrò níbẹ̀.
ó ní kí n jẹ́ kóun sọ nǹkan tó lé òun kúrò ńbẹ̀ tóun fi wá dèrò Èkó. Ó lọ́mọ tó ń gbọ́dọ̀ òun kò gbọdọ̀ bẹ̀rẹ̀, kò gbọdọ̀ sùn báyìí ojoojúmọ́ ló máa rojọ́ ọmọ yẹn, ọ̀rọ̀ yẹn mo fọmọ sọ́lé, mo ṣe kinní kan. Àwọn ṣáà jọ ń gbé bẹ́ẹ̀. Ìgbà tó yá tí wàhálà yìí pọ̀, n bá sọ fọ́kọ pé kóun kúrò nínú ilé, ṣebí ọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ náà ni. Ó ti bímọ táìmù yìí o, ó ti bímọ, nígbà tó bímọ, ọ̀n jẹ́ ń gbọ́mọ báyìí. Ọjọ́ kò mọ àwọn aláàfáà ló pa ń dandan pé èmi ni kí n gbọ́mọ dání, mo ṣe gbọ́mọ dání báyìí. Mo lè ṣe gbé dání báyìí ni mò ń wojú ọmọ yẹn. Gbàrà tó ti parí ìkómọ báyìí, ìyá rẹ̀ ti gbọ́mọ jù sẹ́yìn kóró. Ìyá ẹ̀ wà ń bẹ̀, ìgbà tí mo wà ń bẹ̀ tó yẹ kí n lè tọ́jú ẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀. Èmi tá à ń sọ̀rọ̀ mi náà, àǹtí Ṣeun, mi ò tí ì kọjọ́ ọmọ 32 years o. Mo fọ́kọ mi nígbà tí mo wà ní 22 years. Ọdún mẹ́wàá tí mo fọ́kọ mi ni o, tóun fọ́kọ òun ni o. Nígbà tí wàhálà yìí pọ̀, bá sọkọ pé kò lọ rẹ́ǹtì lé síta, n bá kúrò ńbẹ̀, n bá lọ rẹ́ǹtì lé síta. Ọmọ yẹn sọ́dọ̀ àwọn jọ ń gbé bẹ̀. Wọ́n forúkọ ọmọ yẹn, wọ́n fi ń pè mí bẹ̀. Ọkàn òun balẹ̀ díẹ̀ nítorí bá sùn ọ̀dọ̀ òun kò sí wàhálà. Ìgbà míì ó máa wá, ó máa kẹlẹ̀kùn. Kí lẹ fẹ́? A ní ọkọ òun ló ń béèrè. A ní kò sí níbí. A ní ẹ má gbé pamọ́ o. Àwọn ọmọ rẹ̀ ní béèrè rẹ̀ ńlé o. A ní kò sí níbí. Ó wá dijọ́ kan. Ó ti wá pariwo wèrè lé lórí ń bẹ̀. Aṣọ gbómi kaná sínú ilé. Lórí stóòfù. Bó ṣe ṣí òye mi. Omi ń gbóná tó gbé kaná tó gbé korí iná. Ó lóun lọmọ rẹ̀ lọ dà sára. Àtinúkẹ́ dà sára. Èmi ò gbọ́ nǹkan kan. Èmi lọ sọ́jà. Inú ọjà mo wà. Tọ́ ní ṣé mi ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Àtinúkẹ́ kú. Àtinúkẹ́ wo ló kú? Wọ́n lọ́mọ ọkọ òun kú. Àtinúkẹ́ kú kẹ̀. Irú ikú wo ni? Ìyá rẹ̀ sì wá sọ pariwo lé mi láàárọ̀ yìí. Wọ́n ní ẹ bó ṣe wá sọ́dọ̀ mi yẹn. Ó gbómi gbóná kaná. Bẹ́ẹ̀ kí ní kan. Kàkí mọ̀ kí n má lọ. Kàkí mọ̀ kí n má lọ. Bẹ́ẹ̀ sì ni ìyá ọkọ mi yẹn sọ fún mi o. Ó wá bá mi dìde wá bá mi ni. Lọ́jà, gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n lọ bẹ̀ o. Wọ́n lọ bẹ̀ o. Mo bá lọ. Mo bá ní kí ni irú eléyìí kí ni kan. Ìyá ni wọ́n bá ní kí n wọlé. Mo bá ní èmi ní kí n wọlé ìyá ọlọ́mọ wà níbẹ̀. Nígbà tí mo wọlé báyìí, tó gbogbo aṣọ mi báyìí ló ya. Ó já mi sí ìhòòhò ni. Eyín burúkú lára mi. Àpéyìn yẹn sì wà lára òun dì sí. Ló bá ní pé, ó bá ní irú kan, kàkà kọ́kọ́ tó ń wá fẹ́ òun, tó mọ orí ẹ̀dá tó ń jẹ́, kó sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀. Ọkọ òun ò ṣe nǹkan kan, ó kàn dúró báyìí. Òun wá kúrò ńbẹ̀, òun lọlé. Gbọ́dọ̀ ìparí gbogbo ẹ̀ tán. Tọkọ wá sọ́dọ̀ òun tó ní kó má bínú. Ó lóun ò bínú o, òun ò fẹ́ mọ́ o. Lọ fọwọ́ mú ìyàwó ẹ̀. Tóun ṣe wà yìí o, òun ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Òun sì lọ jáwé fọ́kọ. Òun ò sì fẹ́ mọ́. Ìgbà tóun ò fẹ́ mọ́ náà, ó máa ń wá síbẹ̀. Ìyàwó àwa pariwo lọ́dọ̀ òun. Ọkọ òun sọ pé òun ló ń lé ẹ. Ọkọ òun sọ pé nìkan. Ọmọ kékeré lọmọ tá à ń sọ̀rọ̀ yìí. Ìgbà tí mò ń sọ kò sí ìpọ̀ ogún ọdún. Tó ti mọ bá ṣe ń gbógun ti olórogún. Tí ó rí ọmọ kékeré yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n mi. Ó jẹ́ pé ẹ̀gbọ́n òun tí kò ń gbà náà. Tó bó ń jà kó ló dé. Ṣé fẹ́ pa ni? Ẹ fẹ́ lé láyé ni? Olùkú tó bá tún lé ọjọ́ ẹjọ́ pariwo. Àwọn làwọn náà ẹ̀. Ó ní ẹgbẹ́ òun fún ní nǹkan tó fẹ́. Ọ̀nà. Ọkọ bá mẹ́lọ̀ pàdé. Ẹ̀gbọ́n ẹ̀ ó lọ nà ìyàwó òun lé. Èdè kan. Ó sọ pé ebi ó sì tó fẹ́ mọ̀ ṣe náà nù. Ó sọ pé ò fẹ́ òun mọ́. Ó ní mi ò fẹ́ ẹ mọ́. Nígbà tí wàhálà ẹ̀ pọ̀, ọmọ tó ń gbọ́dọ̀ òun lọ fún ìyá ọkọ òun padà. Ẹ wò òun fẹ́ pọ̀n sókè rajà. Òun lọ sí ìlú Èkó. Ọ̀rẹ́ òun kan ló wálé. Ọ̀rẹ́ òun ó ń tajà lóṣòdì ló wálé. Ó ní kí ni gbogbo eléyìí máa bọ̀ lÉkòó náà kó wá ṣiṣẹ́ kó méèkì ẹ̀. Mi ò bá ṣáà lọ́kọ èèyàn lórí iṣẹ́ máa bọ̀ lÉkòó. Lòun fi wá dèrò Èkó. Òun kẹ́rù òun tó lò fẹ́ àwọn fi òun gbé Èkó lọ. Ìgbà tó ń dÉkòó, òun bẹ̀rẹ̀ new life mi. Ọ̀rẹ́ òun ní kó má sọ pé òun ti lọ́kọ rí. Nítorí má sọ wọ́n pé òun ti lọ́kọ rí, pé kò dà kó má sọ pé òun lọ́kọ rí. Ọmọ 32 years náà ò tí ì dàgbà jù tí ò bá tí ì lọ́kọ. Bóun ṣe pàdé ọmọkùnrin kan onímọ́tò ni. Ọmọkùnrin sì nífẹ̀ẹ́ òun débi pé ìyàwó rẹ̀ ṣaláìsí ni.
wá lóun fẹ́ fẹ́ ìyàwó kejì òun fẹ́ fẹ́ òun nígbà tí ìyàwó ẹ̀ ti ṣaláìsí ọmọ méjì ni ìyàwó ẹ̀ bí sílẹ̀ àti ṣeun bí mo ṣe gbà láti fọ ọmọkùnrin nígbà tí èmi àti ẹjọ́ rìn díẹ̀ mo gbà láti fẹ́ nìyẹn nígbà tí mo gbà láti fẹ́ nígbà tí mo tóun wà nílùú òkè òun lọ ilé aláàfáà o òun lọ ilé babaláwo òun lọ ilé pákó sí tóun ò tẹ o àṣìjẹ máa ṣàṣìjẹ fóun ọmọ àfóun lọ́ṣẹ ọmọ àṣì gbogbo ẹ̀ kò sí kankan nínú wọn tó sọ pé òun fẹ́ bọ́ọ̀n lájọṣepọ̀ ibi tó lọ́hùn ò sí ibi téèyàn ò sí ọlọ́run bẹ́ẹ̀ nígbà tó ń dékò yìí ló mọ̀ wípé ó kọjá àfẹnusọ